mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, Ààyè Ọpẹ́yọ, Dr. Zabby Talk Show, ọ̀gá ńlá ìyáláyà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń lọ. A máa wí, a máa lọ́gùn. Alógún ti dé, alógún ti wọ̀lú, alọ́ ti yí wa ká. Ó ti wá di ojúlé sí ojúlé báyìí nsìn. Ìwọ̀nba fídíò kékeré tí mo fẹ́ ṣò yìí, bóyá tí mo fẹ́ gbé wá nígbẹ̀yìn, tó bá wò tán o ò lè mọ bọ́rọ̀ náà báwo ló ṣe rí. Mo mọ̀ pé pọ̀pọ̀lọpọ̀ wa láti mọ bọ̀ kí la fẹ́ ṣe sí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wá lajú sílẹ̀ báyìí, bàbá èmi ló kàn, bàbá èmi ló kàn. Ṣé nǹkan tó kàn yín leléyìí? Ṣé nǹkan tó kàn yín leléyìí? Chief Sunday Igboho, ó sọ̀rọ̀ sókè. Ó ní ẹ wá gbé kinní ọ̀hún wá. Chief Sunday Igboho sọ wípé níbi tí ọ̀rọ̀ náà wá dé yìí, ó ní èmi Sunday ọmọ Adéyẹmọ, ó lémi ló kàn, ó lémi ni mo lè bá yín lé wọn wọgbó. Ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ti wá ń pẹ́ jù, ọ̀rọ̀ yìí ti ń pẹ́ jù. Ẹ wá wo nǹkan tí bàbá wa yìí tán sọ níbí báyìí. Ṣé ọ̀rọ̀ yìí ṣó ṣeé ṣe? Ṣé kò ṣeé ṣe? Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ gbé ti very dark man wá, kí n tó wá gbé ti bàbá wa yìí ká jọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Kẹ wá gbọ́, ó dàbí pé bàbá wa tẹ́ mọ̀ bí ẹni mọ̀wọ́ yìí. Kí n tó wá bí fídíò mẹ́ta ni mo fẹ́ ṣò, 3 sí 4, bọ̀ pápápá ni màá fi ṣe. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ṣalábàápàdé ètò yìí, ẹ má gbàgbé láti bá wa fi kọ́mẹ̀ntì tí sílẹ̀, ẹ má gbàgbé láti bá wa subscribe, ẹ jẹ́ má gbàgbé láti bá wa tari ẹ̀ síwájú. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ bá wa share, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Now let's go there. Ẹ máa bá mi kálọ. Ká dúró ní dúró pé èèyàn kan ń bọ̀ láti ibì kan, láti ilẹ̀ bàbá àti tiẹ̀, láti wá terrorize yín. Ẹ̀yin gan ẹ̀dá máfíà, ẹ̀dá dán. Ẹ lọ dá dán. Why somebody will come from his own from somewhere else? Akẹ́lẹ́dẹ́ ká wọnú ilé yín, àbá wọnú àdúgbò yín. Á dẹ̀ máa dà yín rú. Yes, 100. Community yín ju 100 lọ. But when you hear pow, everybody will be running. Why are you running? Èrè tó ń sáwọn ṣọ́mọ̀ pé ó máa kú ni. Ó ṣe kú dúró de ikú gangan. Ní o lè wá kó lè joyè lé bàbá ẹ o. Ẹ jẹ́ kí n sọ fún yín. Fúlàní kankan ò lè lé wa nílẹ̀ Káàárọ̀ Oòjíire o. Ogun Òkó Èkìtì rí o. Ogun Òkó Èkìtì rí. Ọ̀gbọ́n Ọ̀yọ́ wà lẹ́kìtì táwọn Aláàfin Ọ̀yọ́ rán wá nígbà yẹn lọ́hùn. Ó wà ládó níbí. Ọ̀gbọ́n Ọ̀yọ́ tá bú wọn síbẹ̀ tá jẹ́ kan lọ mọ́. Mo wá fọwọ́ kò sọ fún yín. Èkìtì ó ń bọ̀ ní Làwẹ̀, ó ń bọ̀ ní Wòròkó, ó ń bọ̀ nígbà tí gbogbo wa tá ń sá kíjokíjo. Ẹni tó bá ti sá kíjokíjo, ọmọ àlè Èkìtì ni. Ọmọ àlè Èkìtì, ẹ lọ múra abúlógún, ẹ múra takuntakun. Bọ́jọ́ tá àbọ̀ kan lọ ní ipò òpè èèyàn kan. Bójá ọ̀fà lọ ní lọ wá rọ́bà, kò lọ wá àwọn bọ́rìsì katapila, bọ́rìsì tipa, ẹ lọ wá. Ẹ kọ́ mọ́ ṣe ta rọ́bà. Ẹni tí bọ́rìsì bá bà lórí nínú wọn, abalẹ̀. Ẹ lọ try. Tẹ́ bá ti ṣe yẹn tán, ẹ wo oògùn ìbọn, ẹ wo oògùn àdá, ẹ wo oògùn apájí. Ẹ wá àwọn nǹkan wọ̀nyí, oògùn agbára tó fi jẹ́ pé béèyàn bí máa ń dókú sì dì mọ́ yín, ẹ rí nǹkan ṣe sí wọn. Ìyẹn ni kẹ́ lọ wá o. Ẹnìkan kan ò gbúdọ̀ sáfẹ́ èèyàn kankan. Ọmọ adáríwòrán bíi tiwọn níyìn. Ẹni tó wá burú sí jù ní pé àwọn tó dàgbà jù nínú àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí 20 years ni wọ́n. Tó dàgbà jù nínú àwọn tó ń terrorize yín tó ń ní yín lára 20 years, ọmọ 20 ọdún, ọmọ ẹgbẹ́ ọmọ yín létẹ́ máa ń fún lẹ́gbà. Wọ́n wá di nǹkan mórí wọn sọ̀rọ̀ àwọn ẹyẹ di àjàmọ́ ọmọ yín lọ́wọ́ ẹ̀ wá ń sá gidigidi. Kí lẹ̀ ń sá káàkiri fún? Ní ò lè wá kó lè joyè lé bàbá ẹ̀. Ó dàbí odidi ènìyàn tó yẹ pé òun ló kọ́lé tó lé tó lọ́nà tó láwọn ọmọ àtìyàwó sínú ilé. Ta ní wàhálà wà táwọn kan yànbọn níta ilé ẹ̀ tó ná sásá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì. Kí ló fẹ́ káwọn ọmọ ṣe? Kí ni lẹ́gẹ̀sì tó fáwọn ọmọ ẹ̀? Torí ìdí eléyìí kò ní kúrukùrù lọ máa gbáradì. Kò sí ẹ̀dá kan tó wà nílẹ̀ ayé tó yẹ kó gbáradì. Kò sí ẹ̀dá kan tó jẹ́ntù láyé tó yẹ ká pa ọmọ ẹ̀ lójú ẹ̀. Kò sí ẹ̀dá kan tó jẹ́ntù láyé tó yẹ ká pa ìyàwó ẹ̀ lójú ẹ̀. Kò sí ẹ̀dá kan tó jẹ́ntù tó yẹ ká pa ẹbí ẹ̀ lójú ẹ̀. Torí ìdí eléyìí wọ́n lù ìyá ẹ̀, wọ́n lù bàbá ẹ̀. Olọ́jọ́ kú ẹ̀ ò pé ọjọ́ kú ẹ̀ pé oyè ẹni. Ẹ wo ẹ jẹ́ kí n sọ fún yín, bá lówó a máa kú, bá tálákà a máa kú, bá jà á kú, bá jà á kú. Ẹ jẹ́ kó ní kúrò lọ strong heart yẹ kẹ́ nígbàgbọ́ pé a fẹ́ jagun o. Táyà bá ti nígbàgbọ́ pé a fẹ́ jagun, àwọn arábí a máa dẹ́rù bà yín. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Èkìtì Kwara. Àwọn èèyàn wá lọ gbogbo igbó bẹ̀. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn olórí burúkú yín tẹ̀ ń sọ yìí, wọ́n wà ń gbó bẹ̀.
ìlétà lé wọn bẹ́ẹ̀ ló di pé wọ́n fọ́n sẹ́kìtì fọ́n sí gbogbo ibi tán sá káàkiri kíjokíjo ẹ̀yin náà ẹ lé wọn tẹ́ bá ti lójú tó strange lọ́dọ̀ yín Fúlàní ni wọ́n ẹ wọ́ọ̀ṣì wọn dáadáa tẹ́ bá ti lójú tó strange lọ́dọ̀ wọn yín ẹ pa. Fúlàní pa Yorùbá ìjọba wa ìjọba ò mú Fúlàní Yorùbá pa Fúlàní ìjọba mú kí lẹ́yìn náà ṣe ń pariwo ṣé Fúlàní pariwo pọ́n fẹ́ pa yín ni ṣé Fúlàní pariwo pọ́n ti pa yín ẹ kí ló dé tẹ̀yìn pariwo pọ́n fẹ́ pànìyàn tó bá ń ṣorí burúkú tó jẹ́ kọ́ ọmọ olè ń dàgbà èèyàn ń yọjú lẹ́nu ẹ̀yìn rí ẹ pa ẹ wá lọ́n rojọ́ kiri orí yín burú tẹ́ bá ti dúró ní dúró pé ẹ wo Fúlàní tẹ́ bá ti mú ẹ má yìnbọn lù ẹ dúnbú ẹ wọ́n bẹ̀rù kó dúnbú ènìyàn báwọn ṣe ń dúnbú èèyàn yẹn tẹ́ bá ti dúnbú wọn wọ́n á sálà àdúgbò yín wọ́n bẹ̀rù ọ̀bẹ kan ní bílíọ̀nù wọ́n á gbé fún yín pé ẹ gbà kẹ́ má dúnbú wọn yìnbọn pa wọ́n sókẹ́tì mọ̀ pé bísímìláì wọn tó ń ṣe yẹn ó ń du àwọn náà wọ́n mọ̀ pé nǹkan burúkú ni kí ló dé tẹ̀yìn náà wá ń sá ṣé bísímìláì jèdè lu yín ni ẹ wo ẹ jẹ́ má yẹ ká tara wa jẹ ojú ogun lẹ̀rù náà dábàrà wa o kó oníkùlùkù jáde sí gbangba kó oníkùlùkù múra tìbọ̀tìbọ̀ kó múra tógun tó bá ń jáde lọ́wọ́ náà mọ̀ bẹ sàpò mọ̀ ṣe mú dákàsàpò náà mọ̀ bẹ jẹun lè rán sàpò bọ́ọ̀wọ́ ẹ̀ ká akému dání o má jẹ́ kẹ́ni kẹ́kẹ́ má tọ́ ọlọ́pàá bá dẹ̀ dúró sọ ọlọ́pàá pé àwọn pànìyàn wí ọjọ́ pa ọ́ kúwọ́ náà máa ké dání ṣe gbọ́ báyìí wọn náà gbá ké jáde yẹn àjọkọ fara ní fa kan sì pa wà pànìyàn ẹ bá jẹ́ kẹ́ni kẹ́kẹ́ dẹ́rù bá yín o ìjọba ò lè gbà wá fúnra la máa gbára wa o àwa fúnra ara wa la máa gbára wa don't let anybody deceive you oògùn ni Yorùbá ń ṣe láti gba ìwáṣẹ̀ ìmọ̀lẹ̀ là ń bọ̀ láti gba ìwáṣẹ̀ ẹ bá yẹ kẹ́ni kẹ́kẹ́ wá fi bílẹ̀ tí Kùránì gbà kíní ọwọ́ wa kẹ́lẹ́ dà yìí pa wá wọ́n fi kíní wọ̀nyí tàn yín ni kẹ́lẹ́ dà yìí pa yín ẹni tó bá torí ẹ̀ bá wa burú lọ́mọ ilẹ̀ Yorùbá kó má lọ múra torí ẹ̀ burú torí ẹ̀ fẹ́ gbàbọ̀dé lọ́mọ Yorùbá kó má lọ múra kó fi rẹ̀ sílẹ̀ kó jẹ́ kán pa àwọn kan pẹ̀ bí òun tó bá gbọ́ pé wọ́n wà nínú gbòbí kan ẹ jẹ́ ká dìgbà pa ẹ jẹ́ ká lọ bẹ̀ máa tẹ̀lé yín ẹni wúyẹ̀ máa tẹ̀lé yín torí mi ò mọ bí tí èèyàn kan ti wá ń lẹ̀ nílùú bàbá ẹ̀ tó ṣe ń bọ́ mọ nílẹ̀ dulẹ̀ nílùú bàbá ẹ̀ bọ́ ṣe jọ pé ẹ̀ nílẹ̀ sùn nílùú bàbá yín tẹ́ èdè sùn tẹ́ dẹ̀ ń wò tẹ́ lákínṣalẹ̀ tẹ́ láwọn ògùn tẹ́ léṣù tẹ́ lè bọ́ lé wọn lórí tẹ́ nífà tẹ́ lè bọ́ lé wọn lórí tẹ́ ní onílẹ̀ tẹ́ lè pè. náà mo kí gbogbo wa mo rò pé a gbọ́ nǹkan tí bàbá wa yìí mo rò pé a gbọ́ nǹkan tán sọ ẹ gbọ́ ṣé ó ṣeé ṣe ṣé ó ṣeé ṣe níbi tán ti fi ìyà jẹ everybody dé níbi tí Fúlàní tó ti rí wa tán dé níbi tí Fúlàní tó ti rí tó jẹ́ pé ìhòòhò ní ọmọ kóòtù òjíire ló wà níbi tí Fúlàní táwọn ti lọ ń bọ fátán ti ń bọ Ògún níbi tí Fúlàní ti ń Sunday mọ́ra níbi tó ti gbé sátidé fún wa tó ti gba Sunday lọ́wọ́ ọmọ kóòtù òjíire tó bá kó ọmọ kóòtù òjíire mẹ́wàá sílẹ̀ á ní lórúkọ Jésù lórúkọ Allah òun ni ó ti rin ọ̀tá wa sí òwò àwọn tó yẹ ká lọ sábà gan pàápàá gan tó ń jẹ́ àwọn àáfà tó jẹ́ pé àwọn pásítọ̀ tó jẹ́ kó tiẹ̀ wá lè jáde níbi tí ọ̀rọ̀ yìí dé sí ká rí wọn kán jáde ǹjẹ́ a rí èèyàn kankan gbogbo nǹkan tárákùnrin yìí sọ bàbá wa yìí ó mà dùn ó mà dà Chief Sunday Igboho Oòṣà ó mà sọ ju báyìí lọ ní 5 years ago Chief Sunday Igboho ní ẹ bọ́ síta ikú rèé ó ń bọ̀ ó ti fẹ́ẹ́ dé tán ẹ lọ dira wọn ní ó fẹ́ kó wa lọ síbi ẹbọ ni o ó fẹ́ kó wa lọ síbi ẹbọ ni o ẹ má dá wọn lóhùn o nísìnyí ńkọ́ ó wá ń di wípé ń lọgun kónílé kó gbélé mà ní kónílé gbélé láì má ṣe ṣe mọ́ láì má sí ní Kòròdú láì má sí ní Ṣàgámù láì má sí ní Kẹ́nẹ́ Ìpẹ́rù tó ń ṣe ìṣémọ́ ó ti wá di international national one fún Nàìjíríà fún ìṣémọ́ ẹsẹ̀ra yín mọ́lé tó bá fẹ́ rìn sìn tó ò bá ṣọ́ gbogbo nǹkan tó fi jọ́ ọmọkùnrin àtọmọbìnrin gan ó máa sọnù kó tó di wípé ó délé padà ni wọ́n dẹ̀ sọ wípé wọ́n ṣe ní Kútọ́nù bàbá Bọ́lá Ahmed Tinubu bàbá wa sọ bẹ́ẹ̀ bàbá wa lóríire bàbá wa lábẹ́òkúta Pọ́fẹ́sọ̀ Wọlé Ṣóyínká ó ní èyí tá a fi ń lọgbọn ó ní ṣe Tinubu lè ẹ̀ka pé ẹ gbà wá o ogun o ẹ gbà wá o ẹ ṣe yí bọ́ta o kí ni Ṣèyí fẹ́ wá ṣe wípé àwọn táwọn ó rí pẹ̀lú Ṣèyí
àwọn àmì àwọn ọlọ́pàá táwọn rí ó ti tó láti lè jẹ́ kó lọ dojú ìjà kọ àwọn tó fẹ́ gba ìjọba ní Kútọ̀nù. Bàbá Bọ́lá méjì tí wọ́n dára ẹ láàmú ó ní kó kàn pé ṣèyí wà táwọn tó ń tẹ̀lé ẹ lọ díò pẹ̀lú àwọn tó ń ṣẹlẹ̀ ní Kútọ̀nù. Ẹ má jẹ́ kí n lọ jù, ṣé èyí tí bàbá yìí sọ ẹ bá wa fílẹ̀ nínú comment section, ṣé lè ṣeé ṣe tàbí kò ṣeé ṣe? Torí àwọn èèyàn ebi ń pa wọ́n, ẹlòmíì gan tiẹ̀ tí rówó oúnjẹ gan débi wípé ó tiẹ̀ fẹ́ lọ bọ Ògún tẹ̀sán gan pàápàá. Ẹlòmíì ò tí lówó oúnjẹ gan kò tiẹ̀ nífun nínú bó ti ẹlòmíì gan orí ẹyọ kan tó bá mú lọlẹ̀ báyìí ọ̀run làlá ẹ̀ ni. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tí ìyá yìí náà sọ, ká ẹ̀ṣẹ̀ wá gbọ́ nǹkan tí Very Dark Man tó sọ, ká tó wá gbọ́ ibi àwọn tó ti bọ́ta tó ti sọ̀rọ̀. Let's go there. Sùpárá o, ẹ má sàsùpárá o, àwọn báńdíìtì ti yíká gbogbo ìlú báyìí o. Ẹ sinmi patí ṣíṣe o, ẹ sinmi ilé kíkọ́ lọ́wọ́ yìí, ẹ sinmi mọ́tò rírà lọ́wọ́ yìí. Ẹ mọ ohun tẹ́ máa ṣe, ẹ lọ fi owó yín ra ìbọn, ẹ lọ ra ìbọn jọ sílé, AK-48, AK-50, AK-55. Ṣé mọ̀ pé wọn ò níbọn lọ́wọ́? Wọ́n ní ọ̀fà tó ń ta ni. Ẹ lọ fowó yín rà bọ́jọ́ o. Àwọn Yorùbá ní tó bá kọjú sí ẹ̀kọ́ tá, tó bá kẹ́yìn sí ẹ̀kọ́ tó wí ara ẹ̀ pa irọ́ ni o. Tí báńdíìtì bá kọjú sí ẹ̀kọ́ yìí, tó bá kẹ́yìn sí ẹ kí wọ́n gan yìí. Ìbọn ní ká lọ fowó yín rà. Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o. Tó bá dénú ẹ̀ adodindi. Ẹ sinmi owó patí, ẹ sinmi aṣọ rírà. Ìbọn ní kí gbogbo yín lọ fowó rà. Kẹ́ẹ̀dẹ̀ kọ́ bọ́ ṣe yìn. Àbọ̀rọ̀ là ń sọ. Ó tọ̀rọ̀ ní ìyá wa yìí náà sọ pé bí ọdún mẹ́ta sẹ́yìn sẹ́yìn à ń ṣe nínú ìkéde wa wípé ẹ̀yin landlord association ẹ máa ṣa òkúta jọ sí around, ẹ máa ṣàjọ sínú ilé, ìgò àfọ́kù ẹ máa ṣàjọ, ẹ̀yin náà ẹ gbáradì ọ̀kan bá wà bá lọ́wọ́ ẹ̀ tó ń lọ, ṣé ààyè gba ọmọ kóòtù òjíire láti lo kán bá ọ̀bẹ lọ́wọ́ ẹ̀? Ṣáàyè gba ọmọ kóòtù òjíire kán bá àdá lọ́wọ́ ẹ̀? Ṣé ààyè gba ọmọ kóòtù òjíire kán bá nǹkan tó lè géèyàn? Ṣé ààyè gbà wọ́n? Ṣé the same Nigeria ní gbogbo àwa tá à ń sọ? Ṣé the same Nigeria lájọ wa? Àjọ sí ní the same Nigeria. Bóyá kẹ bá wa máa pariwo Ṣèyí Tinubu bọ́ta o. Bàbá sọ wípé wọ́n fẹ́ kó gbogbo àwọn ọlọ́pàá àwọn àmì, wọ́n fẹ́ kó wọn wọlé. Ibo náà wà? Ibo náà wà? Onílé ò lè gbélé, ẹni tó wà níta gan ò lè dúró níta. Chief Sunday Igboho sọ, Chief Sunday Igboho sọ wípé èmi ló kàn, ẹgbẹ́ kínní yìí wà. Tó bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin ọba ẹ ń wò wípé báwo ni ká ṣe ṣe ẹjọ́ ẹ ṣe ní pínre láre, ẹ tètè ṣe ní pínre láre fún ọmọ kóòtù òjíire. Ẹ gbé bàbá Gani Adams jáde, ẹ fún wọn ní tẹrítírì tẹ máa fún wọn, ẹ fún Igboho náà ní tiwọn náà, ẹ fún wọn nǹkan tó wà nílẹ̀ yìí ó ṣe é mójútó, nǹkan tó wà nílẹ̀ yìí ṣe é pín, nǹkan tó wà nílẹ̀ yìí ṣe é pín. Níbi tí ẹ ti ń sọ̀rọ̀, àwọn tó jẹ́ Fúlàní gangan wọ́n lọ ṣe kinní yẹn fún wọn. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ láti ẹnu Very Dark Man kí má gbà wá lákòókò. Let's go there. It happened on Friday. So according to the Fulani, they said to me that one of their most respected Alhaji, his name is Alhaji Foda, that the man has a lot of cows and he has a lot of workers taking care of the cow. That this man woke up one morning and said that on Friday, that he said he wanted to go and check the cows in the bush. So he carried one of his workers and then they were on bike, not knowing that an ambush was laid in the bush. Sadly, they entered into the trap of the people that laid the ambush, and that was how they were surrounded by more than 10 persons. So immediately they pulled out a gun, and as they pulled out a gun, the worker of the Alhaji immediately ran away. That they held him, but he just pulled out his knife. So he pulled out his knife, they saw his knife, and that was how he ran away. While he was running, he heard gunshots.
As he heard gunshot, he ran away, and then he now called his brothers to tell them what had happened. So immediately he told them what had happened. They went straight to the military base that is close to the Ogbobia Ogboju area. They went to the military base and said, our brother had been ambushed. We don't know if he's alive. If he's dead, we just need his body. Let us take his body. Please, let's go. So that was how the member of Nigerian army followed them into the bush. Sadly, they met those people that laid the ambush, and they met the body of Alhaji Foda. Those people shot Alhaji Foda. So immediately they got there, the people that laid the ambush, they were still there. That was how they saw the army and they started running away. The member of Nigerian army chased them down, and then they were able to arrest one person. When they arrested the person, they took the person straight to Ogoli Divisional Police Station. When they got to Ogoli Divisional Police Station, they handed that suspect to the DPO. The DPO's name is Musa Mohammed. As they handed him over to Musa Mohammed, they left. When they left, they now called them back. Somebody around the police station called them back to say, the DPO Musa Mohammed have released the suspect. They immediately came back to the station and they asked the DPO that, where's the suspect that spied Alhaji Foda? Then the DPO said he has released him. They said, why would you release somebody that laid ambush for Alhaji Foda, one of our own? Then the DPO said they don't have any right to tell him what to do or how to do his job. That who gave Fulani the right to tell him to arrest somebody for them? Later, they now received more calls that even the cows that Alhaji Foda had, that they've ambushed the cows and they bite the cows and they took some of them away. Now, I was not there. They reported to me and they sent me evidence. This is what I have to say. I would like the Inspector General of Police, Kayode Egbetokun, to mount an investigation on this matter, and also the Benue State government. If truly this thing happened and it was reported to the police, and the policeman, the DPO in charge, lets the suspects go away, you know this is not good. This is injustice, and it is not good. For them to come and tell me, they obviously want me to publish it. And also, even if they did not tell me to publish it, I will still publish it for a reason. Please, the Inspector General of Police, the Benue State government, you need to mount an investigation on that DPO. Because if you are a policeman and a DPO, you are supposed to bring peace to the society. If they bring something like this to you, you cannot resolve it peacefully. You are telling them that nobody can tell you to release anybody or to arrest anybody. It's not good. It's not good. Now, human being life would they talk about here. Now, human being life would they talk about here. This is really, really sad. So to the Inspector General of Police, please mount an investigation on DPO Musa Mohammed and also the Benue State government. Because now like this, they start now. Problem don't start. They don't start to the pipe by themselves. War don't start. They don't start problem. Benue State, Jos and Co, they need to be managed properly by people that have security experience and people that know how to do peaceful resolution. This is Fulani. Please, I will expect the news from the Inspector General of Police and also from the Benue State government. An investigation needs to be done on this matter. Thank you very much. Peace and love, don't play. This is Fulani versus Fulani now. Fulani versus Fulani. Òun ni eléyìí báyìí sí. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ṣe rí wípé ó ti wá gbẹnu tán. Chief Sunday Igboho ni. Ó ní ẹgbẹ́ kínní ọ̀hún wá, ó ní èmi ló kàn. Ó ní èmi ló ṣe kíni, ó ní èmi ló kàn, ó ní ẹgbẹ́ kínní ọ̀hún wá, èmi ló kàn. Ṣó wá kàn án tàbí kò kàn báyìí? Ẹ̀yin ọmọ kóòtù òjíire. Ṣó kàn tàbí kò kàn báyìí? Àní ẹ pínre láre. Ẹ pínre láre, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin bọ̀rọ̀kìnní ìlú, bọ̀rọ̀kìnní ọ̀bọ̀rọ̀. Ẹ pínre láre. A rí ẹni tó ní òun fẹ́ ṣe é. Ẹ má fún òun lówó. Ẹ yọ̀ǹda òun, ẹ gbé nǹkan tẹ́ ẹ gbé sórí orúkọ òun. Ẹ gbé sílẹ̀. Kẹ wá jẹ́ kí òun àtàwọn ọmọ òun ẹ jẹ́ á lọ fèsì wọn nínú igbó. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ tún mi mú. Ẹ̀yin ọba. Mítì eléyìí ṣe ló yẹ kẹ́ ẹ máa pè lójoojúmọ́. Adẹ̀rẹ́ ni tó sọ wípé kẹ́ ẹ gbówó fún òun.
àtẹni tó ní kẹ́ gbówó wá, àtẹni tó ní kẹ́ jẹ́ kóun lọ, kò sí èèyàn kankan tó fẹ́ fi eyín lọ, gbogbo everybody náà lè máa kórè iṣẹ́ fún un. Torí Chief Sunday Igboho tó bá múra wọn kalẹ̀ ń sìn, àwọn kan náà máa lọ ra irinṣẹ́ fúnra wọn. Irinṣẹ́ tó dẹ̀ ń sọ yìí, èèyàn kan nínú yín lè ra gan, kódà gan ṣe yí Tinubu gan lè ọ̀dà ẹ̀ fún wọn wípé ẹ lọ fọ̀lú mọ́. Kí ni gain? Nǹkan tó jẹ́ gain tó fẹ́ ti torí ẹ̀ tó wá ti ń di woro sí woro. Woro sí woro, àwọn kan dẹ̀ wá láti ọ̀nà ṣùnùkùn, láti Niger, láti inú igbó, láti Mali. Wọ́n wá fi ilẹ̀ kóòtù òjíire, ó fi Nàìjíríà, wọ́n fi ń ṣe business transaction. Ó wá di wípé ó ń gbèyàn ń béèrè 100 million lọ́wọ́ ẹni tí ò ní ọ̀kadà, because wọ́n mọ̀ wípé wọ́n bá gbé wá sórí social media, ibẹ̀ náà ti dá owó fún àwọn kan. A ní káwọn ẹbí wọn náà, ẹ̀yin náà lọ sórí social media kan lọ dáwó fún yín. Ìgbà tó tiẹ̀ jẹ́ wípé àwọn ìjọba fúnra wọn on negotiate how much more ìpara ìlú. Ibi wọ́n gbé kinní náà dé lélẹ́yìí o, ibi tán gbé dèrè, èmi ló kàn. Ṣé ti bàbá búbù là ń sọ? Bàbá búbù òun là ń sọ. Eléyìí gan tí wá horrible ju ti bàbá búbù lọ. Gàgà kó rẹ̀ tàbí kó dẹ̀ lọ ara ọmọ ìyá àjẹ́, ó fojoojúmọ́ bí obìnrin sí ni. A ní gbogbo ẹ̀yin tẹ́ ní ká Amẹ́ríkà máa bá Amẹ́ríkà wá dà báyìí o. Amẹ́ríkà dà. Èmi ní tí Amẹ́ríkà bá máa wá, tó bá ti máa wá jẹ́ wípé wọ́n fẹ́ wá yọwọ́ nínú oko ẹrú náà, ní kó má pẹ́ kán tètè wá. Gbogbo èyí tó wá ń ṣẹlẹ̀ sí Amẹ́ríkà ò gbọ́, ṣé wọn ò gbọ́? Wọ́n fi wá ṣe politics ni. Àní tó bá fẹ́ wá gbà wá, a ní kó má pẹ́ kán tètè wá, kán tètè máa bọ̀. Wọ́n máa ń gbọ́, wọ́n ṣe kí wọ́n máa gbọ́, wọ́n máa ń gbọ́, wọ́n máa ń gbọ́, wọ́n máa ń gbọ́. Ẹ jẹ́ a lọ gbọ́ àsọtẹ́lẹ̀ lẹ́tà ẹni tó ń pa, tó ń yámùtù ẹ̀, bẹ́ẹ̀ ni àsọtẹ́lẹ̀ tó sọ, ẹ jẹ́ ká lọ gbọ́. Wọ́n ti yámùtù kan, ajé kan, ìyẹn ṣì wà láyé nínú wọn. Ẹ jẹ́ ká lọ gbọ́ àsọtẹ́lẹ̀ tí arákùnrin náà tó sọ. Let's go there. Mountains that God, these mountains, God has kept resources in it. There is a particular precious stone in those two mountains. Fulanis innocently who have been there from only God knows the generations, whenever they wishes to take it out of it, they pay money to some certain people to go and ship them overnight. And then they will shoot some neighboring villages. The villages and the Fulanis will give way. Then people will go into the mountains to take these stones and they take it to the international market. And they are making money. Rhodium is in Kaduna State. As of this week, Monday, rhodium is $471,000 per kilogram. And what do they do with it? Rhodium is scarce on earth. We have it all over in northern Nigeria. We have it in some 6 southern states today. So if you see trouble in Kaduna, trouble in Benue, they are taking lithium and rhodium. But there must be a reason to give it a cover. So we are meant to fight. We are meant to hate ourselves. We are meant to get confused. And some certain elders in Nigeria are part of this international cover. And we give it a different name in newspapers. Let us understand. And if you go to Zamfara, Zamfara has more gold than Ghana. And a bag of Zamfara soil is today sold at 5,000. So they need to displace the people to allow them to continue with their mining. Eléyìí tí woman yìí tó sọ bóyá bí 4 years ago kí Bọ́lá Ahmed Tinubu kan tó débẹ̀, ó ní woman yìí ló ti sọ nǹkan tó sọ yìí. Ẹ wá wo bó ṣe terrible, bó ṣe horrible ní láftà ìgbà 4 years. Bẹ́ẹ̀ náà ni man tó kọ́kọ́ sọ̀rọ̀ yìí tó ti sọ nǹkan tó sọ yìí. Ṣẹ̀dẹ̀ mọ́ pé Babangida náà sọ wípé nǹkan tó bá ṣẹlẹ̀, ó ń pààyàn ni, ó ń jìyàn gbé ni. Tó bá ti kọjá oṣù kan, oṣù méjì, oṣù mẹ́ta, ẹ gbà í pé ọwọ́ ìjọba ó nípìn bẹ́ẹ̀, ó lọ́wọ́ ń bẹ̀, ó lẹ́sẹ̀ ń bẹ̀, ó lọ́hùn ń bẹ̀, ó ní gbogbo ẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ ní òtítọ́ ni àwọn eléyìí
ló fẹ́ràn ará ìlú. Ẹ wo ìgbà ẹ̀ka iye months tí Chief Sunday Igboho tí ò bá ti lé ní èyí ẹ̀ ń sẹ́ bá mi fílẹ̀ nínú comment section tí ò bá ti lé ní èyí ẹ̀ ń sìn tí Chief Sunday Igboho ní ẹgbẹ́ kínní yìí ẹ bá wọn sọ Chief Sunday Igboho lẹ́yìn ìgbà yẹn wọ́n tún gbéra wọ́n tún lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọba mítìn náà lọ ṣì ń ṣe o hello hi hello hi mítìn náà lọ ṣì ń ṣe until bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ọba lọ́ba àwọn oníjòyè níjòyè àwọn bọ̀rọ̀kìnní ìlú mítìn náà lọ ṣì wà lẹ́nu ẹ̀ lọ ṣì ń ṣe o. Now ẹ jẹ́ ká lọ gbọ́ last one. To move again. They are just behind Lagos Ibadan Expressway. This the road leading to Lagos. They block the other side too. The road leading from Lagos leading to Ibadan. This is the truck they use in blocking. The other side, this is the road coming from Lagos. This is the road going to Lagos. They block everywhere. See everybody stranded here. You can see what is happening in our country. The policemen came, they pleaded with them, they said they are not going to leave the road. That they will stay on the road, nobody can drive them away from the road. You can see from our fathers, those are the policemen that came around to plead with them. They had to go back because they did not allow and accept support to their plea. This is in Nigeria we found ourselves. The road is empty. Nobody can move. They say nobody is moving today, and that is the final. As you can see. Salari Bawi ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí very dark man tó sọ ń bẹ̀ yẹn. Ní ìgbà tó jẹ́ pé kò ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Ní ìgbà tó jẹ́ wípé tí àwọn Àmọ̀tẹ́kùn tán bá mú Fúlàní máa ṣáájú wọn padà sílé ni. Ní ìgbà tó jẹ́ wípé Fúlàní náà ló lọ dé Fúlàní darandaran ló lọ dé wọn lọ́nà Fúlàní versus Fúlàní. Kẹwàá gbogbo ìgbà tí a ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ sí mi bóyá bíi 12 years ago. 12 no a ti máa lọ sí bíi 12-14 years ago. Èmi gọ́gọ́ báyìí ló ṣẹlẹ̀ sí Ọlọ́run Elédùmarè ó nìkan ló yọ wá lọ́jọ́ yẹn mi àtàbúrò mi. Ní Lagos Express Ìbàdàn Express yìí náà ni. Ọlọ́run ló sọ wípé mi kọ́ ni mo drive lọ́jọ́ yẹn. Èmi tún sọ fún àbúrò mi ni mo ní Abe àwọn because èmi mo rò pé àwọn ọlọ́dẹ ni ló ń sọ wípé no sister no olè ni wọ́n sister olè ni wọ́n èyí tí à ń sọ ìyọ́nlá wípé jíìpù la gbé ìgbà yẹn hàn tí ì ṣe orí títì yẹn ẹ mú àwọn ọ̀nà kan tó máa ń wà ní ọ̀nà Ìbàdàn Express Road yẹn ṣe mọ̀ ẹ́ pé àwọn ọ̀nà yẹn èyí tó wà láàárín méjì yẹn ẹ lè gba ibẹ̀ tẹ́ bá ń bọ̀ láti Èkó tó bá fẹ́ tọ̀n padà ó lè gba ọ̀nà yẹn nígbà yẹn nísìnyí ó ti ṣe tó jẹ́ pé o máa drive lọ síbi tó máa ti lọ tán ni bọ̀ àwọn ọ̀nà ibì kan wà tó jẹ́ pé kò jọ bí kòtò bí nǹkan kan báyìí tó lè gba inú ẹ̀ láti lè lọ padà sí ọ̀nà Lagos State tó ti ń bọ̀ because àwa ń bọ̀ láti Èkó ni à ń fèsì Ìbàdàn òun ló drive tó wọ ibẹ̀ yẹn báyìí èyí tá à ń sọ yìí àwọn pípù yẹn ti ń ṣá mọ́tò tó wà níwájú wọn ti ń ṣá wọn lọ at the end of the time máa lọ tán padà torí wípé àwọn ará Èkó wọn ti mọwọ́ ara wọn or something like that èyí tí mò ń sọ yìí tá a rìn díẹ̀ síwájú báyìí glasses tí mo fi sórí báyìí mo ní kó jẹ́ adúró níbì kan mo bọ́lẹ̀ mo sáré bọ́lẹ̀ ògùn mú mi ilà àgùn bò mí ibẹ̀ ní gáàsì yẹn ibẹ̀ ló jábọ́ sí mi ò mọ̀ gbà tó jábọ́ now mo wá ní kó jẹ́ ká máa padà máa lọ sẹ́kọ̀ọ́ àwọn ní àǹtí ẹ má wọ̀rí wọ́n máa clear ọ̀nà ẹ má wọ̀rí sẹ́ a máa lọ Ìbàdàn because à ń lọ fún appointment ni àlá máa lọ sẹ́ ẹ má wọ̀rí ní èyí tá à ń sọ yìí èsì òṣìṣẹ́ pẹ̀lú mi mọ́ bẹ́ẹ̀ náà ní lágùn báyìí ló ń bò mí àwa padà ìgbà tá a máa débẹ̀
tá máa dé ibi checking point mọ́tò ti lọ bí ẹ̀mí ìyáláró wọ́n ní wọ́n ti lọ clear ọ̀nà wọ́n ti lọ clear ọ̀nà at the end of the day tá máa gba bẹ̀rẹ̀ kọjá ẹ wá ti rí àwọn èèyàn tán ti ṣá mọ́tò wọn ẹ̀jẹ̀ ti wà ńlẹ̀ àwọn èèyàn tán ti Ọlọ́run ló mọ bó ṣe jẹ́ wọ́n máa ti jẹ́ ẹ wo years tí mo pè yẹn ẹ wo years mo fi nǹkan kan wò ni tí ò bá jẹ́ 14 á jẹ́ 16 nígbà yẹn kò tí ì pọ̀ tó yìí o gbogbo ìgbà tán lọ kó wọn wá yẹn láti wọ́n fi wọ́n ṣe oyè kan wọ́n fi wọ́n ṣe àwọn gómìnà kan wọ́n lọ lò wọ́n torí àwọn eléyìí gbà yẹn náà ẹ máa rí wípé Fúlàní ni wọ́n alẹ́ mi rò wípé àwọn daran mo rò pé àwọn ọlọ́dẹ tán kúrò nínú kìnìún ni torójú mi bá ojú èmi àti Abbey lọ ṣe cross báyìí àló lóhùn nìkan ló sẹ pé mi kàn mo drive èmi ò bá tẹ bírèkì fún wọn ni bó ṣe cross yẹn báyìí ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní dá mọ́tò dúró ni lèmi ní àwọn ọlọ́dẹ ni lónìí no sista no àwọn ènìyàn ń ṣọlọ́dẹ olè níwọ̀n àwọn ó là mi ò kò dákàbà porúkọ yẹn lórí àwọn ayélujára yìí ni ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi olúwa bá wa débi tá a bá dé lọ́jọ́ títí òní yìí tó jẹ́ wípé láàárín street nsìn àti ìrìn ti dọ̀rùn àti lọ sí ọjà àti ìrìn ti dọ̀rùn supermarket àti ìrìn ti dọ̀rùn àti travel wàhálà ti wá dé ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi àbúrò wa kéré ó tóbi kò ní kàn mí àti yìí etí lobìnrin fi ń gbọ́ ohùn òrò a ní Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ ó ní èmi ló kàn ó ní ẹgbẹ́ kínní ọ̀hún wá ìgbà tó kàn bàbá Bọ́lá Ahmed Tinubu ẹ jẹ́ kó pẹ́ ẹni ẹ fún wa lépo fún wa lépo ẹni ẹ̀yin ló kàn ẹ máa wọlé ẹni ó fún yín lówó tẹ owó ohun wọn kàn tẹ ẹlẹ́yìn ló kàn ẹni kan gbé kinní ọ̀hún wá àkókò náà lélẹ́yìí eléyìí wípé báwo la ṣe fẹ́ dáàbò bo ará ìlú ẹ̀yin pípò yìí campaign 2027 ohun àlẹ́ ń ṣe ohun àlẹ́ ń múràn ẹ máa gbọ́ nǹkan tó ń lọ ní left and right níwájú àtẹ̀yìn no going back òun làwa dúró lé lórí bọ ìgbà wo ló máa jẹ́ mi ò mọ̀ àkókò owó ní mi ò mọ̀ pọ̀ kí ni mo mọ̀ ń bẹ̀ mo mọ̀ wípé lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára ṣẹ̀dá a máa kúrò nínú oko ẹrú bóyá èyí tó ń bá lọ yìí náà ní gbogbo nǹkan tó bá máa ṣẹlẹ̀ gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ sí ìjọba Nàìjíríà sí orílẹ̀-èdè Nàìjíríà tó máa fi di pínpín ní kíákíá òun ni kí Ọlọ́run Elédùmarè òun ni kó ṣe fún wa bó dẹ̀ máa ṣe rí nìyẹn ọ̀bọ ìgbà wo ni èmi ò mọ̀ àkókò owó ni mi ò mọ̀ báwo lè fẹ́ jẹ́ mi ò mọ̀ bọ̀ nǹkan tẹ́mi mọ̀ tó dá mi lójú gbangba mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀ bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa ayé ọpẹ́ á máa yọ fún èmi àti yín èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show ayé ọpẹ́ yọ ọ̀gá ńlá ìyá aláyà mo kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò wa yìí ẹ má gbàgbé láti fi kọ́mẹ̀ntì tí ń sílẹ̀ ẹ má gbàgbé láti bá wa láìkè ẹ má gbàgbé láti bá wa tari ẹ̀ síwájú ire o ire gbàngbà one love bye for now.